Hello, class. Let's welcome Mr. Oluseye Alasafe, our new Igbo language teacher. Kedu kodi ọdịmma, kedu kodi ọdịmma, eba kedu kodi ọdịmma, ọtụtụ ọma ọdịmma, ọtụtụ ọma ọdịmma, ọrụ ọma ọdịmma, eba ebi ọma ọdịmma, inú ọrụ ọdịmma, ebi ọkwa ọdịmma. Sẹ́rí mma ní èdè Yíbò ló fi yàtọ̀ sédè Yorùbá. Kí ni mo sọ o? Mma lédè Yíbò ló fi yàtọ̀ sí èdè Yorùbá. Orí ọmọ yìí pé ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún. Nílẹ̀ Yíbò bí wọ́n ṣe ń sọ ọmọ lórúkọ rèé o. Orúkọ tí wọ́n ń sọ ọmọ ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tí bàbá tàbí ìyá ọmọ náà bá ń ṣe. Ọmọ tí ìyá rẹ̀ ń ta èédú ni wọ́n ń pè ní Chinedu. Kí ni mo pè é? Chinedu. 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 Ọmọ tí bàbá rẹ̀ bá máa ń gungi ọsàn, ẹ̀ka igi ni wọ́n máa ń fi gungi ọsàn. Wọ́n á fò mọ́ ẹ̀ka. Tí bàbá rẹ̀ ń gun igi pẹ̀lú ẹ̀ka igi, irú ọmọ bẹ́ẹ̀ náà ń pè ní Chukwuemeka. Kí ni mo pè? Chukwuemeka. Chukwuemeka. Kí ni mo pè? Chukwuemeka. Ẹ̀yin ọmọ yìí orí yín ò ní dàrú. Ọmọ tí wọ́n bá wá bí sóko ni wọ́n ń pè ní bíko. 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 Ọmọ tí wọ́n bí sóko ni wọ́n kàn pọ̀ tó ń jẹ́ bíko. Kí ni mo pè é? Bíko. Ohun tó wá ṣẹlẹ̀ lélẹ́yìí tẹ́ ẹ bá fẹ́ gbọ́ èdè Yíbò tẹ́ ẹ sì fẹ́ mọ̀ ọ́ sọ dáadáa. Ẹ máa fi ó ma sí èdè Yorùbá, òní ò wá máa padà yọrí sí èdè Yíbò. Fún àpẹẹrẹ, ọmọ tí ò sanra ní Yorùbá ń pè ní ọmọ tó rí síósíó. Tó bá wá di èdè Yíbò wọ́n á fi ó ma join ẹ̀, á wá di síóma. Síóma, ọmọ síósíó tí ò sanra ni wọ́n ń pè ní síóma. Àti pé Yorùbá máa ń pe sand ní yérùpẹ̀. Tẹ́ ẹ bá wá fẹ́ sọ di èdè Yíbò gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tèmi Mr. Alasafe comedian. Ẹ wá fi ó ma sí ẹ̀yìn yẹ̀pẹ̀, á wá di yẹ̀pẹ̀ ń ma. Kí ni mo pè é? Yẹ̀pẹ̀ ń ma. Kí ni mo pè é? Yẹ̀pẹ̀ ń ma. Òkúta kí lá dà? Òkúta ń ma. Kí ni mo pè é? Òkúta ń ma. Òkúta ń ma. Iṣẹ́. Iṣẹ́ ń ma. Igi. Igi ń ma. Ilẹ̀. Ilẹ̀ ń ma. Aṣọ. Aṣọ ń ma. Òkè. Òkè ń ma. Iná. Iná ń ma. Kí lẹ pè é? Iná ń ma. Yes. Kí ló sọ? Iná ń ma. Iná ò ní mọ́ mi. Iná ń ma. Yes, so Oluseye Alasafe, this comedy is hereby dedicated to our Igbo brothers and sisters in Yoruba land. Thanks for following our videos. Gosa! Gosa! Gosa!